Alhaji Ismail Adékúnlé ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí yín tòní ẹ̀mí yóò ṣe púpọ̀ rẹ̀ láṣẹ Èdùmàrè. Àdùkẹ́ aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ló ní wákájà ní òun kó àjọ̀dún orí kádún nítorí pé ọkọ rere ni ó nífẹ̀ẹ́ ayé òun ni ó léjìká òun ni ó lábíamọ tòótọ́ fáwọn ọmọ yín ni ó lẹ́nì kejì òun ni ó tún wá ní máa kọ́ lórin wípé ọlọ́wọ́ orí mi o alájà ní mi o èmi àti rẹ̀ a ó jọ ṣàmọ́dún o ọlọ́wọ́ orí mi o ìfẹ́ ayé mi o èmi àti rẹ̀ a ó jọ ṣàmọ́dún o. Alhaja yẹn tó ní Àdùkẹ́ ló gbé mi débi lónìí o. Ó ní ògè ayọ̀ mọ́ lábẹ́ orí tó ṣe é mú yangàn láwùjọ. Olókókó ti mọ̀ pàdé orí òkè yàtọ̀ sí tẹ̀yẹ̀kẹ́yẹ̀. Ó ní láwùjọ àwọn ọkọ̀ alálùbáríkà. Alájà ní ìmí lágbádé fòjàre. Alhaji Ismail Adékúnlé ọkọ̀ àjọ̀dún orí kádún. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ láṣẹ àdáni wáyé. Bàbá àwọn ọ̀nù ọ̀la o. Ọlá rẹ̀ ò ní jàjò rẹ̀ yìí lọ́lá Ọlọ́run. Bàbá ọpẹ́ mi pọ̀ o. Ẹnu ọpẹ́ rẹ̀ ò ní kàn láéláé. Bàbá Kórèdé ire gbogbo yóò túbọ̀ máa jọ sínú ilé rẹ̀. Bàbá kan yóò má tì ó. Onídẹ̀ẹ́ni ẹtẹ́ lọ́lá Ọlọ́run. Bàbá Hanan Aníyíkáyé ni wọn yóò máa jẹ́ ní gbogbo ọ̀nà. Bàbá Àmàwò olúborí ni ọ́. Onírògùn ìjákulẹ̀ láéláé. Bàbá Amim àṣírí rẹ̀ ò ní tún fáráyé rí o. Gbogbo dáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere ni. Kò wá sí bó ti wù kó pẹ́ láyé tó. Onítọ̀nà mo sáré ọmọ Inshallah o. Ọmọ Adélàkì máa gbọ́ o. Aya rẹ̀ ní kí ọ bí ológun ẹrú. Ó ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà o. Ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó wá ní bá ọdẹ́lé bàbá tó bí ọlọ́mọ nílùú Ìbàdàn. Lẹ́ ọmọ Ìbàdàn Mẹ́sì ọgọ́ nílé Olúyọ̀lé o. Ìwọ lọmọ àjẹgbín yóò fi karahun fọ́rí mu. Ìbàdàn kì í bá ní ṣọ̀rẹ́ ìran nílọ sójú ogun. Ìjà gbòòrò níjà Ìbàdàn o. Ẹ̀yin lọmọ agbọ́n sásá ogun má máa sá. Ọmọ agbọ́n yáyà máa yá. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá o. Olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun owó ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó ó sáré o. Àgbàlá Ògúnmọ́lá jókòó bá bẹ́ lómii lọ. Ìbàdàn ọmọkúre bèrè kí o tó wọ̀. Ẹlẹ́yẹlé lómi títẹ̀rù tọmọ láìpò wọ́n mú. Àṣejìrẹ́ lómi abúmúbúwẹ̀ tó níta náà tí kálukú jọ̀yà rẹ̀ lójú. Ìbàdàn ẹ̀mẹ́sì ọ̀rọ̀ ẹ̀ ògàn rárá. A kì í wáyé ká má lárùn kankan. Ìjà gbòòrò lárùn Ìbàdàn. Alhaji Ismail Adélàkì o. Àjàní ọkọ̀ Àdùkẹ́. Aya rẹ̀ lòun mọ rírì rẹ̀ gidi gan ni. Aya rẹ̀ ń dúpẹ́ òrèké o. Ó ń dúpẹ́ òrèké. Ó ń dúpẹ́ òrèfẹ́. Ó ní wọ́n gangan ní túmọ̀ fẹ́ o. Ó lò fọyín sáyé òun. Ó lò fàdùn sáyé òun. Ó ní bó ṣe ń fojú fẹ́ ló ń fọkàn fẹ́ ló ń fowó fẹ́. Ó ní gbogbo ọ̀nà ló fi ń ṣọkàn gidi